Àwọn àkànlò èdè nílẹ̀ Yorùbá: bánijẹ àfọ̀jẹ ewúrẹ́, ìtumọ̀ rẹ̀ rèé: bánijìyà. Tí Yorùbá bá ní rugi oyin, ìtumọ̀ rẹ̀ ni wípé o ti dáràn, o dáràn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Bí wọ́n bá ní ẹṣin inú ìwé, ẹṣin inú ìwé ni ọkùnrin tí ò lè ṣe òkóbó ni wọ́n ń pè ní ẹṣin inú ìwé. Tí wọ́n bá ní àkàrà tú sépo, àṣírí tú ni ìtumọ̀ rẹ̀, àṣírí tú. Tí Yorùbá bá ní òjò tó rọ̀ ló jẹ́ ká rí kókó ìdí àgbà, ìtumọ̀ rẹ̀ ni wípé ohun tó dé ló jẹ́ ká mọ bí àgbà ṣe rí. Bí wọ́n bá sọ fún ẹ pé ká tẹ́rù nípàá, ìtumọ̀ rẹ̀ ni wípé èèyàn kan kú. Tí wọ́n bá ní ẹni yìí ká tẹ́rù nípàá, ìtumọ̀ rẹ̀ ni pé ẹniyàn ti kú ni ìtumọ̀ rẹ̀. Tàbí tí wọ́n bá ní dá wà ńlẹ̀, ìtumọ̀ rẹ̀ náà nìyẹn. Ó ní irúfẹ́ àwọn èdè Yorùbá tó jẹ́ pé àwọn Yorùbá máa ń lò láti fi mú ẹwà èdè dùn bí òwe, àkànlò èdè. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Tí wọ́n bá ní ru etí ọmọlangidi, ru etí ọmọlangidi, ìtumọ̀ rẹ̀ ni pé ṣe àìgbọràn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Tí wọ́n bá ní fẹ́wọ́, èyí pé kó fi atẹ́gùn sọ́wọ́. Fẹ́wọ́ ni pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń jalè. Bá ní ọmọ yìí ń fẹ́wọ́, ọmọ náà ń jalè. Ṣùgbọ́n Yorùbá gbọ́n débi pé wọ́n máa ń lo àkànlò èdè láti má sọ gbogbo ọ̀rọ̀ tán. Wọ́n fi máa ń ṣí ọ̀rọ̀ kù ni. Fún àwọn tó jẹ́ pé wọn ò bá láǹfààní láti sọ àwọn ọ̀rọ̀ kan sí wọn, yàtọ̀ sí pé ó jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ pé gbogbo èèyàn lè sáré ní ìmọ̀ rẹ̀ ní kíkún. So Yorùbá wá lo àkànlò èdè láti fi sọ irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá ní ògbáyánmì, ògbáyánmì ni ẹni náà lóyún, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ẹ tún wá bá mi pàdé lórí àwọn àkànlò èdè ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Abọ́lájí lórúkọ tí èmi jẹ́. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ kú ìkàlẹ̀.